amóhùnmáwòrán nígbà tí àṣà wa èdè wa kí yín káàkiri tí ẹ ti ń wò wá akínyìn ṣàlàáfíà ni ṣó ń dùn àkú bí ojú ọjọ́ bó ṣẹyìn tó wà ní nàìjíríà ń bí akínyìn lẹ́kọ̀ọ́ nìbàdàn lákùrẹ́ nílọrin káàkiri akínyìn ẹ̀yin tí orí ẹ̀rọ ayélujára nílùú amẹ́ríkà ní united kingdom ti wà ó sì máa padà yé yín ní dublin káàkiri àti gbogbo yín náà ṣàlàáfíà ni èmi ọmọ yín àbúrò yín ìjìrẹ́ náà ni a tún ti dé bá ṣe máa ń dé pẹ̀lú ọmọ tèmi tájọ lẹ̀pọ̀ gidi láwálé sunday ayébásọ́nà wà bí láwálé ló wà lẹ́yìn tó ń yà gbogbo ẹ̀ fi ń dán tó tún máa ṣàṣì wẹ́wẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò ní bàjẹ́ rí i pé inú abàwá la wà lẹ́nìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run based on special request tẹ́yìn lólùfẹ́ wa tí ń béèrè pé àwọn ìfọ̀rọ̀wérọ̀ àtàmú wá fún yín nípa eégún mọ́gájí Olóògbé Ayinla Omowura ń pé kò tí ì tó ń pé ẹ sì fẹ́ ká bá yín mú wá sí adẹ̀ ní pé kẹ́ní sùúrù pé à ń ṣiṣẹ́ lé lórí adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni táwọn pẹ̀lú lè ní àwọn lọ́wà lọ́wọ́ tí ẹ pé wọ́n ń gbé ògo Omowura wọ́n gbé ògo yẹn ga lẹ́yìn tí bàbá ti lọ àbí ẹni tó bá dìdí gbé sórí tó di pé òun gbogbo ló tún wá dá ẹgbẹ́ sílẹ̀ worldwide ṣe mọ̀ pé yàn yẹ ká ṣe kí ni yẹ ká kọ sára fún èmi ti wà pẹ̀lú founder ẹ̀yin tẹ́ kẹ́ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Omowura káàkiri ẹ wá nǹkan fìdílé ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ mọ bí bàbá ṣe lò gbà nǹkan ẹ wá nǹkan fìdílé ẹ má lọ bí kọ́kọ́ o torí ẹ gbádùn ara yín gidigidi gan mo wà pẹ̀lú Ọ̀túnba báyìí Ọ̀túnba worldwide bàbá mo kí yín sà. Ẹ ṣé gan-an. Ṣàlàáfíà ni. Àlàáfíà ni ẹ ṣé gbọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ojú yín ló dán wẹ́rẹ́ yìí. Ọlá yín ọlá Ọlọ́run. Bá àgbàlagbà. Bàbá ẹ bá mi dárúkọ yín fún ara àlekè bá mi kí wọn. Orúkọ mi ni Ọ̀túnba Oluyinka Ogunseye. Mo jẹ́ ọmọ bíbí Abẹ́òkúta. Tí sọ ọ̀bọ̀ lábẹ́òkúta gangan. Ọmọ Ìkìjà ni mí, Ìkìjà lábẹ́òkúta. Tí wọ́n bá gbọ́ Abẹ́òkúta, tí wọ́n bá gbọ́ Ìkìjà ọmọ Ìkìjà ni mí ní Abẹ́òkúta. Mo wá fẹ́ kẹfẹ́ ní ìpín gangan yín ní founder kó máa ti gbọ́ lẹ́nu mi ẹ̀yẹ wá tún padà pé lẹ́nu. Lágbára Ọlọ́run lágbára àwọn èèyàn alátìlẹyìn mi èmi ni founder Late Ayinla Omowura fans club worldwide. Ẹ ṣé kò ní bàjẹ́ sọ wá kàn fìdílé jẹ́ àmú pápá bá ṣe máa mú lédò ètò ètò àmì bàbá mo kí yín ẹ ṣé gan sa bàbá ká tó bọ́ sórí nípa eégún mọ́gájí torí pé mọ̀gbọ́n àtẹ lè rí yẹn sọ tán àmọ́ a sọ ọ̀pọ̀lọpọ̀ ń pa ẹ̀ a sọ ń pa ẹ̀ torí ẹ̀yin náà wà ń bì ẹ jẹ́ ká mọ̀ yín ẹ ti sọ pé ọmọ Ẹ̀gbá ni ẹ ti sọ pé ọmọ Ìkìjà ni ẹ bá mi sọ díẹ̀ nípa bàbá àti màmá yín. Bàbá mi jẹ́ ọmọ Abẹ́òkúta mọ́mì mi jẹ́ ọmọ Àgbówá ní Àgbówá Ìkòsí ti Ìkòròdú nígbà wọ́n bí mi ní ó lé níbi 50 something years so mo lọ sí primary school ní Fade municipal school then mo lọ sí after tí mo kúrò ńbẹ̀ mo lọ sí school kan tán pé ní ó wà ní Oníkólóbó ńsìn wọ́n pè ní Catholic College d'Abẹ́òkúta so then from there mo tún padà wá sẹ́kọ̀ọ́ sí Bass Academy mo wá fún HSC mo wá tún lọ sí Ìbàdàn ní University of Ìbàdàn mo lọ ṣe statistics then mo ṣiṣẹ́ pẹ̀lú presidency ní statistics nígbà tó di 2004 I left for United Kingdom and from there kàdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ibẹ̀ ni wọ́n di sin. ìyẹn nípa ọmọ Èkó gangan ní ẹjẹ́ àsọ̀npa Fàdé nígbà tẹ̀ ń dàgbà ẹjẹ́ àsọ̀ báwo ló ṣe rí báwo lè kó ń gbà yẹn. Èkó dágàn Èkó dágbà yẹn gan ẹnìkan ò ṣẹ́ nìkan àárín ìgbà tó ń wà kò sógun olè kò sógun cult so tí bá gbọ́ nǹkan mílíọ̀nù ọjọ́ mẹ́ta ìmọ̀kàn rẹ̀ rìn even primary school level ẹ kàdúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. ẹ wádìí pé ẹ sọ pé ẹ fi ẹbọ sí ìlú ọba ẹbọ sí United Kingdom kí ló fà á ṣé ìlú sún yín ni àbí báwo lè gbèsè yẹn tó ṣe wá. kò jẹ́ pé ìlú ní tẹ̀ tí mo lọ yẹn náà ìlú tí fẹ́ máa dágó so because ọmọ ibẹ̀ ló bí ìyàwó mi sí tí mo fẹ́ gbà yẹn so òun ló ní kí n máa bọ̀ lọ́hùn àjọ wa bí ní kó tó lọ sọ́run so ní ọmọ fi darapọ̀ mọ́ òun lọ́hùn tàbí fi kọ́ àwọn ọmọ náà
gbogbo àwọn ọmọ náà wà lọ́n kiri lọ́dọ̀ náà. fọ́n tó wọ́n wà lé tọ́gbọ́n yẹn torí mọ̀ọ́kọ́ pọ̀ náà tó ń wà báyìí tó jẹ́ pé wọ́n ti diaspora padàpá báwo ló ṣe jẹ́ báwo ni ìrìn àjò yẹn nígbà tó jẹ́ pé dé United Kingdom yẹn ṣé kí lẹ bá lọ síbẹ̀ ṣe débẹ̀ náà lòdì pé bóyá pé àwọn kọ̀ọ̀kan wọlé jẹ́ ká jẹ́ fọ́n tó fẹ́ gbérù gbé sọ̀nà jẹ́ àgbo kájà àǹfààní ẹ̀ látọ̀dọ̀ yín. kò yẹ ká purọ́ fúnra wa kò fi bẹ́ẹ̀ yìí sí púpọ̀ kọ́ lọ́ọ́ má padà lẹ́yìn wa tẹ bá rí aráàlú òyìnbó tó ń ṣe bákan bákan á rí kan àbí méjì sọ kò sẹ́ni tí ò ní rí sọ ọlọ́mọ dà wá láàmú ṣé àwọn pẹ́ẹ́n tó ń lọ sájò kò lè sọ bájò ṣe máa rí akọ̀dé káṣọ wọ̀ ni tẹ́nìkan bá rí mi sìn ó ní ẹ̀rí fáńdà yẹn láti London ló ti wá wà èmi náà fẹ́ lọ sí London wọ́n ní o fẹ́ ṣe bí ara ilé yìí yàtọ̀ ilé yìí ti jẹ́ ńkọ́ ẹ̀dígẹ́dẹ́ so ẹ̀ka dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run kò rọ́ọ̀sì bọ̀t àti nípẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ti ń oúnjẹ ọ̀nà. báwo ni ìyá tí ẹ̀yin tẹ̀ ń gbé bẹ̀ ìyàwó lẹ̀ ń kọ́ sílùú Nàìjíríà wa ń bí torí àwa tá à ń ṣe eré òtí àmọ̀ pé ìfẹ́ yẹn pọ̀ wọ́n kàn sí wa wọ́n nífẹ̀ẹ́ ẹ̀yin tẹ̀ ń gbé bẹ̀ ìyàwó lẹ̀ ń kọ́ sí iṣẹ́ ti kẹ̀yìn sí Nàìjíríà pátápátá ni àbí. ó ti o Àyìnlá sọ pé ẹni tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ ni o àjòjì tó sokó nù ó máa kó sápò ebi ni kò síbẹ̀ àjò lè dàbí ilé àwọn kan wà tẹ́ máa ṣe ní ìbàyìí tẹ́ máa mú jẹ tí wọ́n bá ṣe lọ́hùn a mọ̀ pé lọ́hùn ìṣara wa. ẹ ṣe bàbá fún àwọn àtọ̀hún wà ní ìta náà jẹ́ àṣekínì ẹjẹ́ àdìyẹn mú káfí sápò bàbá ẹjẹ́ àbọ́sára àwọn kan tá a fi wà ń bí gangan ẹ dá ẹgbẹ́ founder Ayinla Omowura ńlẹ̀ mò ń wò pé níbo nìyẹn ti wá ẹgbẹ́ hip hop nǹkan lè fi ṣe rí yìnyín tó ní face cap nǹkan pé níbo ló ti wá níbo ló ti jẹ wá. mi ní màá sọ bí jẹ́ dá sílẹ̀ níjọ́ yẹn ibì kan wà tá a máa ń pè ní Peckham ẹ̀ tó bá dé London tó wà dé Peckham kò tí wọ́n ní nǹkan burúkú lọ́wọ́ ṣe ń Peckham ní ṣòótọ́ ni ṣe rọ́lọ́pàá ibi táwa mọ̀ ni tẹ́ ẹ̀ máa lọ tọ́ wọn ni wọ́n bá yín àwọn àmì tàbí máa ń ṣeré níjọ́ yẹn mi ń dárúkọ ilé tí wọ́n fẹ́ dá sílẹ̀ wọ́n wá bá mi pé Ọ̀túnba afẹ́ fi ń ṣe president ẹni báyìí báyìí o mo lé mi ò ṣe o wọ́n ní kí ló dé ẹnìkan tó padà wá bá mi again mo ní ṣe ọ̀ràn wà ń bẹ́ẹ̀ ni mi ò ṣe gbà tí wà láwọn fẹ́ pọ̀ jù mo bá mú fóònù mi mo bá type orúkọ kan sílẹ̀ pàpàpàpàpàpà bá gbé fún ọmọ ni mo ti dẹ́gbẹ̀ tèmi sílẹ̀ o wọ́n ní kí lórúkọ ẹgbẹ́ náà mo ní sẹ́yìn náà máa join bá fi hàn wọ́n ní Ọ̀túnba àwọn àdáyé fún Ayinla Omowura tó ti kú tipẹ́ lẹ́dálẹ̀ sí mo ní ẹ fi sílẹ̀ àwọn èèyàn ń gbọ́ lágbára Ọlọ́run èyí táwọn dá sílẹ̀ yẹn kò tí ì tó 5,000 Ayinla Omowura is well over 140,000 members everywhere in the world. I'm proud to say that. Ọ̀túnba ní ká má dárúkọ eléré yẹn. Ọ̀túnba ṣé níbo ni ìfẹ́ yẹn ti wá ẹni ẹgbẹ́ fàdé ìyẹ́dọ̀ tẹ́ni lọ sùkúlù Abẹ́òkúta níbo ni ìfẹ́ yẹn ti wá mo fẹ́ kẹ́ ẹ sọ ìpìlẹ̀ ṣé ẹni tí ẹ mọ olóògbé Ayinla Omowura ni ṣé bàbá yín mọ̀ wọ́n ni níbo ni lédè òyìnbó connection yẹn ti wá. Bàbá mi jẹ́ ọmọ Abẹ́òkúta gẹ́gẹ́ bí mo ṣe sọ but mi kì í gbórin mi nínú kí ni wọ́n gbà yẹn ju orin Ayinla Omowura lọ nígbà yẹn then ẹ mọ̀ pé nígbà tí wọ́n dábẹ́kúta mo wà opportune láti rí Ayinla Omowura Late Ayinla Omowura fún ara wọn mo mọ̀ wọn díẹ̀ briefly because wọ́n máa ń wá sí side wa gan so then tí a bá máa fi bá mi wí ngbà yẹn wọ́n á kóòtù orin Ayinla fún mi ẹgẹ́ tẹ ọmọ fẹ̀kọ́ ṣòfò gbọ́ kò fi tí ẹ sí bí kò máa jẹ ìyàwó all this stuff so nígbà tí wọ́n á tó Ayinla fún ara ẹ̀ mo kò take passion pé this is nice very clean very nice guy. Ọ̀túnba akọ́ta máa ń gbọ́ pa olóògbé Omowura ni pé jàgídíjàgan pọ̀ bàbá burú ìjà ń bí ìjà lọ́hùn ni ẹ̀yin náà mọ̀ wọ́n dáadáa ẹ bá mi sọ díẹ̀ ń pa nǹkan tẹ̀mọ̀ tọ́wọ́n ara lé kó lè yé wọ. ẹni tó sọ bẹ́ẹ̀ ṣe àgbọn pé kíní kan ní secondary information the first disadvantage is non-reliability tẹ́ bàbá mi jà ń ṣe máa bá yín jà ní possible Ayinla Omowura ò burú o and I'm saying it categorically pé either dead or alive kò sẹ́ tó wà generous tó ní àwọn musician kò ṣúnjà jẹ́ bọ́ ṣe hàn pé bí ìgbà àwọn tó máa ń gbọ́rọ̀ ẹ̀ tó máa ń gbórin ẹ̀ jù
bí ọmọ ẹlẹ́ran ọmọ onímọ́tò I understand so those people are noted to be oníjàgídíjàgan so they now mingle it with Ayinla Omowura. That is what I studied him. He was a nice man. I understand. Again, for example, to tell you he was a nice man. Tó bá wá sílé wa, máa ṣe fún tó bá rán yín ní nǹkan, kò ní gba change, kò ní ṣe everything. So èmi dẹ̀ máa ń tẹ́ kí n máa lọ wéré ẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi ọdún ṣaláìsí sìn. Fatai, ọmọ ẹ̀gbọ́n dáàdi mi ni wọ́n. Fatai yẹn pẹ̀lú Akeem, very close. Àyìnlá ò sọ pé sophisticated ló máa ń ránṣọ Àyìnlá. Sophisticated yẹn jẹ́ tailor tó ń ránṣọ. Tailor tó máa ń ránṣọ wọn gbà yẹn. Ọjọ́ tailor ńlá ń gbà yẹn. Of course, ó dàbí ń di ooru. So Àyìnlá ò lè mọ aṣọ tó ní. So tó fẹ́ lọ sí party, bọ̀dá Akeem yẹn ló máa kó aṣọ wá. So tó fẹ́ lọ sí party yẹn, èmi wá tẹ̀lé wọn wá ságége ń bí. Unknowingly, Alhaji rí mi. Ọmọ Paul ní dáàdì fi ń jẹ pé àyà mi ti bẹ̀rẹ̀ sí ní já pé Alhaji máa sọ tó a bá délé o wá dé ẹ̀fẹ́ iná mi pa o. When he was coming to Abẹ́òkúta wá gbé mi dání. ẹjọ kúrò lẹ́kọ̀ọ́ wá sábẹ́òkúta. Ó ti o àjọ kúrò lẹ́kọ̀ọ́ wá sábẹ́òkúta ó tọ̀ ní ẹnu ọ̀nà wa títí dí máa fi kú kò sẹ́ni tó gbọ́ ní wa. The love pé ẹni tí ẹ gbéra wá wo. So gbàgbà kíjà gan ló ń ṣe irọ́ ní nígbà míì ẹ̀dígẹ́tẹ̀ tó a fẹ́ fọ̀bọ̀ lọ tí ò bá gbà wọn ló ní wàhálà ni. That's just something. I don't see him to be oníjàgídíjàgan. The little time I got to know him, he was a nice man. Wọ́n náà lo mọ́tò ńláńlá nǹkan gbà yẹn náà. Tó pọ̀ yes. Is this Volvo 504, 505, 2 Mercedes Benz, but it can last dent. Wọ́n tún replace ẹ̀ back pẹ̀lú yellow in colour. Yeah. Tó jẹ́ Tòkunbọ̀ àbí. Kò sí Tòkunbọ̀ ń pẹ̀ kò sí Tòkunbọ̀ tuntun ọmọ máa pè ní tíárọ̀bà. Àyìnlá wá fún lórúkọ King of Roads ló pe Mercedes Benz King of Roads King of Roads. Báwo ni wọ́n lábẹ́òkúta ń gbà yẹn torí nǹkan tá à ń gbọ́ ni pé Àyìnlá kan Ẹ̀gbá kan ni bóyá tó bá ń rìn gbòòrò tó bá ń lọ káàkiri bá mi kọ́ ara lé náà máa bá yín lọ. yẹn sọ pé tí Àyìnlá nígbà yẹn tòótọ́ Àyìnlá was one. Understand? Tó bá dé bí Apala bí ìṣẹ̀mú pé Apala máa ń gbọ́n báyìí àfi tí wọ́n bá fẹ́ mutí nìkan bàbá King bàbá Kúbúrẹ́ ẹgbẹ́ máa mutí ó máa rántí fún yín to buttress your point ìtasọ́lẹ̀ nǹkan pé oníjàgídíjàgan Àyìnlá òun ṣọ́ mutí quote me anywhere tó bá láìkẹ́ títí àmutí ìgò kan àtààbọ̀ kò ní parí ìgò méjì but tí wọ́n fẹ́ mu mẹ́wàá I'm sure of that. Anybody that knows him very well can. That's it, yeah. Ẹlẹ́gbẹ̀ wọn gan níbi kan tán lọ lábẹ́òkúta ń gbà kan tó jókòó ọkàn ń dáwó tọpọ̀ ọkàn ń dáwó sókè fún àwọn èèyàn kọ̀ọ̀kan ni. Yes, I heard of it. Wọ́n ní ọ̀nà ṣeré tán. Because a man probe nǹkan gan. Tí bá mú ọ̀yàn, ẹgẹ́tẹ̀, máa fẹ́ bí ìpè kí ló ń ṣẹlẹ̀ gan. Ẹgẹ́tẹ̀ kí máa lọ pé ẹ wá bọ̀dà kí mẹ́gbẹ́ kí ló ṣẹlẹ̀. But that one will listen to máa mú ọ̀nà ṣeré tán jọ yẹn wá kọ́ bọnú kí ni wọ́n bẹ̀ sí fún wa ní wá kọ́ pé alájà àwọn tá lọ ṣeré nǹkan sọ pé àwọn tó dúró yẹn kò dùnnú wọn ó yẹ káwọn náà jókòó ni àwọn náà lọ jẹun lé he did so ó tọ́ ni. Báwo ni ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn eléré mi gbà yẹn torí mọ̀ kọ́ àwọn eléré mi náà wà táwọn náà ń kọrin gbà yẹn táwọn náà ń bóyá. ní táìmù yẹn ṣe pé tẹ bá wọnú àwọn plate kan tó yẹ Alhaji Àyìnlá ṣe nílá ó ní òun ní àkókò gàgàrà tí yóò fẹ́ kí kékeré kọ́ máa kọ́ báyìí wá gba ìtọ́ ní àjàpẹ́ wọn àtàyìnlá ohun bọ̀ṣẹ́ pé Àyìnlá ẹ̀mọ̀ orin wà ẹ̀mọ̀ yàyà ní influence gan wọn àtàyàpẹ́ wọn driver gan the delivery was so tight pé at the end of the day Àyìnlá lè lọ ni Àyìnlá fi kọ́ ni pé ọjà náà tó so mọ́lé àjàpẹ́ rà ṣe ìjà ó rògbòrò lọ́wọ́ ẹlẹ́mu kò sanwó. Ẹ tí a sọ̀rọ̀ ń pa olóògbé lọ́wọ́ náà ń sìn bàbá wa Adéwọlé onílù bàbá náà ẹ bá mi sọ ń pọ̀ wọ́n díẹ̀ náà torí náà gbẹ̀yìn tún mọ̀ wọ́n nǹkan táwọn ò mọ̀ rẹpẹtẹ. Bóyá ẹ ti gbọ́ rí
bàbá Adéwọlé ló ní band. bẹ́ẹ̀ni. So that's why ẹni tí bá fẹ́ ṣe ń sìn máa mọ ọmọ wọn náà dání like community mo ìrẹ́njú mẹ́ta mo fi ọmọ wọn náà sí Sílífà. bẹ́ẹ̀ni mo fi wọn sí mo fi wọn sí community bàbá Adéwọlé ló ní band but nígbà yẹn ṣe ọ pé a ní pé báwo Adéwọlé ṣe máa jẹ́ pàtó àwọn máa kọrin sọ pé ní òfìsẹ́ Àyìnlá Ọmọwúrà but still tẹ bá wo inú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn a sọ pé ọ̀gá òun Adéwọlé it was true. ìgbà tó ní èdè àìdè yẹn ń kọ́ tó dà kí disagreement wà láàrin. yà nǹkan mo fi pé nǹkan tó fa disagreement yẹn ni sharing mode. owó pínpín. Because Àyìnlá reckless with due respect ó reckless ní owó níná kò mọ owó tí ó lè ná but bàbá Adéwọlé ju Alájà Àyìnlá lọ so àgbẹ̀ bó ṣe náwó yìí owó yìí máa tán bó ṣe máa tán nìkan ni mọ́ ni báwo ló ṣe máa tán ẹgẹ́ tẹ so báyìí bóyá máa náwó ni ó mú ẹgẹ́ tẹ mo pẹ́ kan tó fàjà wọn ni but there is one thing you have to look curiously pé time tí tọ́nà ń jà yẹn Àyìnlá máa lọ sílé bàbá Adéwọlé á fún àwọn ọmọ ẹ̀ lówó á fún ìyàwó ẹ̀ lówó so mi ò mọrú èmi ò rírú ìjà yẹn rí o understand kẹ máa kẹ gbàbẹ kọ́ra kẹ lọ síbẹ̀ kẹ há fún àwọn ọmọ ẹ̀ kẹ gbé fún ìyàwó ẹ̀ lówó kó tó máa lọ and so mi irú ìjà yẹn mi ò mọ̀ kò yé mi tó ń bàdà tó ń lọlé tó fún ọmọ ẹ̀ lówó tó fún ìyàwó ọmọ ẹ̀ lówó I understand kò mọ̀ kàn jà. sọmọ kígbà tí bàbá padà ọjọ́ ṣàwó padà. of course ìjà ti tán o bàbá ti dé Àyìnlá padà dọ́mọ tuntun Adéwọlé padà bàbá kan bàbá ọ̀rẹ́ bàbá Adéwọlé kan iṣẹ́ kojú òun ló àtàwọn kan náà wedding because to be in fairness to you bàbá Adéwọlé living Ayinla Omowura could take any impact. Kò tẹ́ bá wo volume tẹ́ bá wo Àbọ̀dé Mẹ́kà Àyìnlá tẹ́ bá wo Muritala Muhammed Àyìnlá yíbẹ̀ ìlú olùdùnbẹ̀ Àyìnlá was a person tó yẹ pé ìlú tẹ́ bá lù ló máa kọrin sí ẹ̀gẹ́ tẹ̀ ìlú tẹ́ yìí bá lù so tẹ́ bá wo orin yẹn gbà ó tún bẹ̀rẹ̀ sí. tálẹ́pẹ́ ni yẹn ń pè wọ́n ló lù nígbà tí bàbá ò sí bẹ́ẹ̀. yébẹ̀ rẹ̀ ni yébẹ̀ rẹ̀ lùlù fọmọge kó máa mú gbogbo mú yóò ẹ mọ̀ òun náà ṣe plate kan sáwọn plate kan. nígbà tí bàbá Adéwọlé wá padà ibẹ̀ rí yẹn láti. mo bá take exit o gbọ́dọ̀ kúrò bẹ́ẹ̀ ẹ sọ pé ẹ mọ time yẹn náà onítàn yẹn pé o ní kíní méjì ọ̀gá méjì because lẹ́yìn ẹ tó ń kọrin ẹ tó nẹ́ẹ̀sì ni onílù so gbà tí Adéwọlé kúrò ní ọ̀dọ̀ Alájà Àyìnlá yẹn o ti take full control nìyẹn ẹ get it gbà tó dẹ̀ tó ti padà so. But the thing still remains same. I understand. So that's just it. Ẹ̀rálé ṣe ìrìn bá ṣe ń mu ṣe mọ̀ pé léyìí àwọn olóòótọ́ àkà ẹ̀yin náà gbọ́ káàkiri àmọ́ ẹ tó ń sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sọ yìí tó mọ̀ nípa ni kò ṣe pé yọ kàn ń sọ ẹ máa bá àká lọ máa ṣe lọ. bàbá ẹ wá dá kí ni ìdí tí ẹ fi dá ẹgbẹ́ Àyìnlá Omowura fans club kí ni ìdí tí ẹ fi dá sílẹ̀ káwọn láti bẹ̀. ìyá ìdí tí mo fi lè máa ń sọ fún àwọn èèyàn pé kò ń ṣe mi ni mo dá sílẹ̀ Ọlọ́run ló dá sílẹ̀ ó kàn fi mí ṣe ìdí tí mo fi dá sílẹ̀ pọ̀ gan-an kọ́ lọ́wọ́ ràn mí lọ́wọ́. Number one èmi mọ̀ pé orúkọ Àyìnlá ò lè parẹ́ cause kéèyàn kú ní 42 years ago wọ́n tó ṣe ń gbọ́ yẹn mo fẹ́ ní memorial hall tí màá ra instrument sí lágbára Ọlọ́run tó yẹ pé Apala ò lè parẹ́ ẹgẹ́ tẹ ọ máa reshape but the indigenous Apala fẹ́ ṣe hall ẹ̀pẹ́ àmàkọ́ ní Late Ayinla Omowura memorial hall then mo fẹ́ ṣe cooperative society I understand tó yẹ pé we will be helping people àwọn tẹ́ bá ilé ẹjọ́ mẹ́ta mo wá láti UK mo ṣe garden kan nílé Alájà Àyìnlá Omowura tí mo assemble gbogbo àwọn ọmọ wọn tí mo bá wọn sọ̀rọ̀ these are the things I want to do for their dad káwọn náà kan rally around me and they were nice and so in every 12 they must do it but they are cooperating till date èyí tí mo wá sí Nàìjíríà yìí sìn
mo tún máa rí wọn especially àkọ́bí wọn yẹn very very in fact she's too understand àtàwọn tó kù náà mo ṣe pé but òun ní olórí ilé ń sìn even asata náà mi àti ẹ sọ̀rọ̀. tó bẹ́ẹ̀ jà sọ̀rọ̀ nípa ẹgbẹ́ torí ṣé ó ti ìjọba ti fún lóǹtẹ̀ báyìí pé. ní ọdún tó kọjá la register ní CAC ọdún tó kọjá ni. so you registered association. àwọn ta ni ẹjẹ jẹ́ bí àwọn olórí lẹ́gbẹ́ bí ẹ fẹ́ dárúkọ méjì mẹ́ta. àwọn èèyàn pọ̀ o àwọn èèyàn pọ̀ ọba wà ń bẹ̀ the last one tá ṣe ní ìdí ìtòkò yẹn ọba méjì ló wá. tó jẹ́ tó wà lára ẹgbẹ́. tó wà lára ẹgbẹ́ but presently it has been approved but not with bí mi ṣe nǹkan tèmi tí wọ́n bá fẹ́ ṣe nǹkan máa yan committee ẹ̀dígẹ́tẹ̀ so presently àwa mẹ́rin Ìyálóde Òwu èmi ni chairman board of trustees Alhaji Lekan Akoju was a former sole administrator and a retired permanent secretary because àwọn náà ni secretary board of trustees then Ìyálóde Òwu Alhaji Ariskat Lawal àwọn náà àwọn wà nù board of trustees yẹn then tí bá máa ń ṣe nǹkan kan tí bá fẹ́ yan committee kan máa ń mú náà ọmọ Ayinla Omowura síbẹ̀ so nǹkan tá a bá ń ṣe ń bẹ̀ á lè máa lọ fi tó wọn létí so mo wá mú Alimọ̀ òun náà wà ní board of trustees so ẹni tá a bá fẹ́ ṣe ń bẹ̀ yẹ́nì ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé òun ló máa lọ sọ fún wọn ní ilé wọn pé nǹkan tó fẹ́ ṣe ń sìn ni o so nígbà tí ó tó bí 2 years ago mo yan interim executives bàbá kan wà l'Abuja bàbá Ṣódàdé very nice man àwọn ni president interim mo yan secretary Ibrahim Ahmed ìyẹn wà ní Ìlọrin then na bẹ́ẹ̀ mo yan Asisat náà ó wà ní Sangume so mo yan gbogbo as interim so ṣe mọ̀ pé kò lè má sí èdè àìyedè ẹ̀dígẹ́tẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn 10 tó wá di pé èèyàn 10 ń di èèyàn 20 ó ń di 100 pé everybody máa fẹ́ kọ́ notice òun máa rí pé wàhálà fẹ́ wà wọ́n á consult àwọn because a ní advisory committee a ní elders committee advisory committee yẹn ni Alhaji Lekan Akoju sọ fún yẹn àwọn ni chairman advisory committee then honourable kan láti Abuja mi ní fẹ́ dárúkọ wọn àwọn ni chairman elders forum so mo bá wọn sọ̀rọ̀ ní orí fóònù pé nǹkan bàbá yìí ṣẹlẹ̀ o pé kí ni a lè ṣe sí wọ́n ní kí lè fẹ́ ká ṣe sí wọ́n ní ẹ̀ńtó landlord tó kọ́lé kò ní jẹ́ kó wó lójú òun kó bá yẹ pé sí ìtọ́jú pé interim ni mo pe wọn kí n yọ gbogbo wọn pátápátá ẹ̀gẹ́tẹ̀ kí wọ́n á yọ committee mi so mo jẹ́ committee mi headed by chartered accountant then mo ní lawyer 4 then mo wá ní because Ayinla Omowura worldwide I'm being sincere to you kò síbi tí ò sí understand so àwọn ti Canada àti America wọ́n ní representative tiwọn àwọn ti United Kingdom Ireland àwa fi Peckham àfiṣe ti headquarter ti Europe then a fi Canada àfiṣe then àwọn ti this community mo yàn presently ni o mo yàn àwọn èèyàn tó wà níbẹ̀ then àwọn kan wà níbẹ̀ tó máa ń complain pé àwọn ò lè kàwé French làwọn tó wà ní Kútọ́nù Ivory Coast wọ́n wá yan ẹnìkan Mr. Adediji ìyẹn gbọ́ French dáadáa òun mo yàn tó ń kéta fáwọn the French so ẹ̀yìn tó bá sọ ní òyìnbó wọ́n bá sọ fún wọn ní French àwọn ti Dubai àwọn máa ń tẹ̀mọ́ a máa ń connect ara wa dáadáa so those are the things tí mo ń ṣe and mo dúpẹ́ pé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti lẹ́yìn Ọlọ́run àtàwọn èèyàn so that's just. yẹn ní kí gbogbo Faransé gan náà wọ́n ń gbọ́. of course in fact Faransé tó ti mo mọ̀ ẹ̀yìn for example kan ọjọ́ kan mo ní London
so fóònù mi dún nọ́mbà yìí kóòdù wo lélẹ̀ wọ́n àìpẹ́ nítorí a máa ń gbé oríṣiríṣi but ẹ̀mọ̀ pé a máa kàbí síbi láìpẹ́ tó ṣí fún mo ṣáà tẹ̀ wọ́n ní àwọn fẹ́ bá founder sọ mo ní ta ló ń sọ ó láwọn sọ láti Liberia mo ní founder ló ń sọ̀rọ̀ mo ní ọlẹ́mọ̀ ẹgbẹ́ làwọn náà kí n fáwọn oníyànda àwọn náà fẹ́ ní chapter tàwọn náà I understand so ẹ pé inú yìí máa dùn but iṣẹ́ mo lè sọ fún kọ́ ni but tí bá níjọba tí máa ń sọ̀rọ̀ tí bá dé because tá a bá máa ṣe meeting máa sọ pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ o báyìí ṣẹlẹ̀ o máa sọ fún wọn pé máa sọ fún àwọn tó máa ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ mi lè founder mo ní mi dédé pàṣẹ tẹ bá bèèrè dàmà fún nọ́mbà bíi èèyàn méjì mẹ́ta they will tell you mi ń pàṣẹ máa kàn já pé ẹ ṣe kan yan committee I understand so that's just it. torí aláti yànnà náà bẹ́ẹ̀ yẹn kó lè jẹ́ àwọn ará ilé náà kó lè mọ̀ pé ẹgbẹ́ gidi tó dúró ni so ní pẹ́kà bẹ́ẹ̀ ń sìn ni lẹ́tí ń ṣe ní headquarters báyìí bẹ́ẹ̀ ni lẹ́tí ń ṣe oṣooṣù ní àbọ̀sọ̀ọ̀sẹ̀ àbí tẹ bá ń pàdé àbí. tí nǹkan tá a máa ń ṣe ni pé ẹ mọ̀ pé bí n pé ibi tá a bá ń jókòó sí ni tá a kàn ní meeting ẹ̀gẹ́tẹ̀ ọ̀tí nǹkan bá ṣẹlẹ̀ yamasare sọ yàgbé ayé ti lu jára wọn bí ìjókòó ìmìlẹ̀ máa bá London sọ̀rọ̀ we do that at stand-down I understand so that. fọmọ tó wá fẹ́ darapọ̀ mọ́ yín báyìí báwo ló ṣe lè darapọ̀ mọ́ yín. ṣẹ́rí mo observe kankan àwọn kan tó lọ dẹ́gbẹ́ yẹn sílẹ̀ ẹ̀gẹ́tẹ̀ but ó pọ̀ but ẹ̀mọ̀ ìtàn rẹ́gísítà yàtọ̀ sí ètò ní mi ní dárúkọ ẹnìkan wà lọ́dọ̀ wa tẹ́lẹ̀ because ẹgbẹ́ yẹn wà discipline gan tẹ́ bá lọ sórí Facebook tẹ́ bá click sí pé ẹ fẹ́ join. yẹn Omowura Ayinla Omowura fans club worldwide tẹ́ bá click sí ẹ rí Ayinla Omowura àti Adéwọlé tó gbélú dání ẹgẹ́tẹ̀ ìyẹn ni tiwa I understand so àwọn kan pè mí pé àwọn náà fẹ́ darapọ̀ mọ́ wa wọ́n pè mí ní London mo ní báwo ló yẹ jẹ́ pé wọ́n ní àwọn dágbèsè wọ́n ní àwọn lọ sí CAC ní Abuja pé àwọn fẹ́ rẹ́gísítà kan sọ pé wọ́n ti jọ ti rẹ́gísítà ẹgbẹ́ yìí so mo rò pé ó get nọ́mbà mi wá pè mí wọ́n sọ pé tí n bá dé Nàìjíríà ìsopọ̀ sọ fún mi máa sọ fún elders committee àtàwọn advisory nǹkan tó bá lè ṣe sí máa get back sí so ẹni bá fẹ́ join wọn èyí tó gbé Alhaji Ayinla sí àti Baba Adéwọlé oníkọ́ click sí àwọn admin wọ́n accept then wọ́n bẹ̀rẹ̀ sí ní show then a ní WhatsApp platform tẹ́lẹ̀tẹ́lẹ̀ méjìlá ni but bí pé kò lè gba àwọn èèyàn mọ́ ẹ̀wọ̀n sọ fún yín èèyàn 140,000 so nǹkan tí wàá ṣe ni pé má sọ fún àwọn admin pé kán tún ṣe méjì míì sí kò tó ìjọ méjì ẹ̀ tó ti kún kí la máa ṣe síbí àyọ̀ ṣé má bẹ̀ sí ronú so ẹnìkan fún mi ní advice head of admin Ibrahim amẹ́wà fún mi ní advice pé ká lọ sórí telegram pé ẹ máa ń consume àyàn dáadáa so orí telegram yẹn ẹ mọ̀ ọ̀nà máa ń wà mostly but kò disturb tbn náà because tẹ bá fẹ́ gbórin tó fine ẹ bá lọ sórí telegram orí Facebook no not Facebook orí WhatsApp yeah people ask questions they non ṣe Facebook náà ṣe Facebook program tẹ pé máa apply náà máa béèrè question lọ́wọ́ yín tẹ bá ti jẹ wọn fún yín card they're doing so. tí yóò bá ti like yẹn èèyàn ní access gbogbo yẹn. yeah. but WhatsApp number lọ́wọ́ ìyẹn o kò sí available báyìí Telegram yẹn ní. Telegram wà available I understand Telegram wà available yeah. òun lẹ́tí gbọ́n yín bàbá ti ṣàlàyé ẹ̀ fẹ́yìn fans káàkiri tẹ̀ ń béèrè náà ẹ bọ́ síbẹ̀ kẹ́yìn náà já àǹfààní kẹ́yìn náà tún ṣe kí ni kẹgbẹ́ iṣẹ́ lọ́ngà. Ọ̀túnba mo dúpẹ́ lọ́wọ́ yín àbẹ̀ṣẹ́ bá wọn mú yẹn mọ̀kàn ara ilé náà wọ́n gbàdé yín gidigidi ẹ̀yin lọ́mọ wúrà wọn ti fàyè lọ́jọ́ ti pẹ́ nǹkan lọ́wọ́ ayé wọn tẹ̀ ti dá mọ̀kàn lọ́wọ́ bá fọ̀rùn kẹ́ wọn àmọ́ iṣẹ́ tó ṣe lẹ̀ pọ̀ ó pọ̀ gan-an ó pọ̀ gidi gan èmi wá fẹ́ mẹ́nu bà wọ́n nǹkan kan tí ẹ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti fàyè lẹ̀ lẹ́yìn inú mi dẹ̀ dùn pé ẹ ti ní ẹgbẹ́ tó wà registered lẹ́yìn tó dẹ̀ pé ẹbí náà gan-an ó wà ń bẹ pẹ̀lú yín ẹ tẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ ń pọ̀ wọn àwo Ayinla Omowura àwo pọ̀ ṣé ẹ mọ bí yẹn ṣe ń lọ gbódégbó àwọn tó ń gbé jáde yẹn ṣé oníkàlùkù ń tẹ̀ jáde ni àbí ó ní àwọn tẹ́ pé wọ́n á ń dù àmúfẹ́mi ìmọ̀ bóyá ní nǹkan tẹ́ fẹ́ sọ ń pa rẹ́kọ̀dì lọ́wọ́ yìí là ń sọ ń pa ṣé mọ́nítọ́rì wà bí pé kílẹ̀gbẹ́ ń ṣe lórí ẹ̀ àbí kílẹ̀gbẹ́ máa bẹ̀rẹ̀ sí ṣe lórí ẹ̀ tó ló ṣe pàtàkì. okay good níjọ́ kan mo lọ sórí YouTube wọ́n á rí plate Àyìnlá kan ẹmọ́ kan
tẹ́nìkan post sórí Facebook mo wá rí 1 million view ó jẹ́ nǹkan tó dùn mí gan 1 million view lórí plate ẹyọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí a ti register kò sí nǹkan tá a lè ṣe but nísìnyí tí a ti register pẹ̀lú ìgbàṣe àti ìgbàyọ̀ǹda látẹnu olórí ẹbí wọn Kúbúrà Ọmọwúrà nǹkan wà tí tá máa ṣe wọ́n yàn pé ẹ̀yin àgbàlagbà ní kíní ẹṣin inú ló ń gbé ẹgẹ́ tí tàbá gbé ìgbésẹ̀ kan tàbá fẹ́ ti bá sàn kan sí wọ́n kàn tán. tó ṣe pàtàkì. so I'm seriously working on it. I'm seriously working on it. even as at bí ṣe dé no kí tó dé ọkọ̀ ọ̀sẹ̀ kan tí máa dé mi dáhùn kò barista ẹ wà nínú mo send àwọn document kan sí so gẹ́gẹ́ mo sọ pé mo like my committee gan so I'm working on it. yẹn pé láìpẹ́ láì jìnnà torí àwọn èèyàn kò gbọ́dọ̀ máa jáde kọ́ wọn ẹbí kọ́ máa rí nǹkan kan jẹ́ ń bẹ̀ kọ́ èèyàn kan máa gbádùn lọ. Ọ̀túnba mi mọ̀ bóyá ẹ mọ̀ ń pa èèyàn kan tí ó kọ̀wé ń pa Olúgbà Ayinla Omowura mi mọ̀ bóyá ẹ mọ̀. yà wọ́n Festus báyà. ṣé ẹgbẹ́ mọ̀ ń pa àbí ẹbí mọ̀ ń pa. no ṣe rí kò sẹ́ni tí ò ní kú ẹnìkan tí ní ayé yìí orúkọ ṣe pàtàkì gan torí ibi tẹ́nu dé ẹsẹ̀ ò débẹ̀ nígbà tí mo rí ìwé yẹn wọ́n á pè ìkànnà ọmọ wọn ṣẹ́yìn mọ̀ síwé wọ́n láwọn mọ̀ sí ọ pé àwọn tí ẹ garaburabu bọ́ ṣe hàn pé kọ́lọ́ fọ̀nà kẹ́ Ayinla Omowura téèyàn bá lẹ́ni nígbìmọ̀ gbódojú ààrẹ ẹ̀bí ló máa jẹ́ Àyìnlá sọ pé olówó ń sọ̀rọ̀ tálíkà ń lérí tó bá bá tálákà ó máa fi pamọ́ sọ́gbà ni a máa bá àwọn olùkọ́ àtọ̀gbìn olówó ju olóògùn lọ Festus yẹn ó ń fa Àyìnlá tajà but olówó láti fi jà àwọn ọmọ yẹn olówó bọ̀ kí wọ́n máa rántí pé òun náà máa àtúbọ̀ tán a máa ṣe nǹkan lórí ẹ̀ I'm very very sure we are going to do something on it very very sure as soon as party swear àwọn people in tàbá ṣe inauguration wọn tí o bá sí pé ọba Òwu tó kú ni àbá ti ṣe but tó bá ti sin ọba Òwu tó ń jọ Saturday tá a máa mọ Monday or Tuesday wàá swear àwọn in I'm pretty sure they will do something on Festus case mo sure gan. There was a time ṣẹ́yìn ti bá ẹni yẹn sọ̀rọ̀ ni ẹnì kan pè mí ń jọ kan I understand mo rò pé bóyá ó pè mí ó ní òun fẹ́ dá pé òun fẹ́ bá mi sọ mo nípa kíni ó nípa ọ̀rọ̀ ìwé mo ní ìwé wo gbẹ̀gbáyà àti rẹ́gísítà kíni mo ní sọ mo ní mi lè sọ kan pẹ̀ pé when the time comes. ṣóhun lẹ ní abẹ́ ẹ̀ mọ̀ ẹ̀kọ́ ṣáà pè nítorí ìwé ṣá. yeah but I'm pretty sure because nítorí pàtó ni wọ́n hit ẹ̀ gan tọ́nà fún lọ́rùn gan but ṣé o pé tí wọ́n bá sọ̀rọ̀ débì kan ó máa ní backing àwọn èèyàn. bẹ́ẹ̀ni. ẹ̀gẹ́tẹ̀ ṣé o kí wọ́n study àwọn èèyàn kí n mọ̀ pé ibi ń dùn yín sìn kí n bẹ̀ sí ń gbábẹ̀ lẹ́sẹ̀ kí n lè máa ní mọ̀ bá iṣẹ́ kó jiná ni ṣé o pé ká ní mí mi sọ ju bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀túnba gẹ́gẹ́ bá ṣe mọ́ lára àwọn iṣẹ́ tí olóògbé ti ṣe lẹ́ ń pọ̀ wọn èèyàn mú wọn fi ń jàǹfààní sinimá kan jáde láìpẹ́ àyẹ̀tẹ̀jẹ̀ mú délẹ̀ tó dẹ̀ gbogbo ayé kan tó ní gbogbo káàkiri gbogbo sinimá nǹkan ni wọ́n ti wò táwọn èèyàn gbádùn pé owó yẹn ó pọ̀ gan mọ̀ pé kò sí bẹ́ẹ̀ gbé òṣèlú mọ̀ ń pa yẹn àti pé bá mi sọ díẹ̀ ń pa torí yẹn ò tí pẹ́ bá mi sọ torí ó jẹ́ nǹkan tó jẹ́ pé èmi àti Láwálé ẹ̀mí àjọ lọ sí ọ̀dọ̀ bàbá ní Abẹ́òkúta ni ta lọ sílé wọn gan nígbà tí a dẹ̀ débẹ̀ nǹkan tèmi rí kò dùn mí nínú torí mo ṣe fọ̀rọ̀wérò ẹ̀ káàkiri gbà irú bàbá yìí ẹbí nǹkan ló di pé kínní bá tí mo dẹ̀ gbọ́ pé wọ́n dẹ̀ ṣe sí ni mo ní àtẹ̀dúpẹ́ lọ́wọ́ náà bàbá tó dẹ̀ ṣe náà bàbá rẹ̀ gbà ní pé mo wá ń gbogbo dáa pé nǹkan kò tún wá dọ́dọ̀ ẹbí náà àmọ́ mo ti wà pẹ̀lú yín báyìí iṣẹ́ tí máa mi yọ̀nànú ẹ̀ nípa sinimá bọ́ọ̀rọ̀ yẹn ṣe lọ. ṣe rọrọ sinimá yẹn number one Ẹgbẹ́ ò mọ̀. rárá wow. nígbà tí ní UK lọ́nà lèmi ti rí kinní yẹn nígbà tí mo rí kinní yẹn ó jẹ́ nǹkan tó dùn mí díẹ̀. díẹ̀ ni kò dùn púpọ̀. ó dùn mí díẹ̀ nǹkan kò tí ì bàjẹ́ àtúnṣe sì wà. mo gbọ́ yín bàbá mo fẹ́ mọ bọ́ọ̀rọ̀ yẹn ṣe lọ nígbà tí rí ní UK. nígbà tí mo rí mo wá pe
Abẹ́òkúta wọ́n bá Alájà Kubura sọ̀rọ̀ first born tó jẹ́ bí olórí ẹbí òun ni olórí ẹbí wọn òun ni first born Late Ayinla Omowura ó lóun mọ̀ ń pa ẹ́ o pé wọ́n kàn wá wọ́n gbé ìwá káwọn sáìn ni o àwọn dẹ̀ buwọ́ lù ú. ta ló gbé ìwá mo ní ṣe kà á let me just again so ó ní wọ́n fáwọn ní 1 million wọ́n sọ pé àwọn máa fáwọn ní 1 million gbogbo ọmọ táyìn la fi sílẹ̀ 19 ọmọ 19 ni wọ́n 19 children 1 million but a máa gbé ìgbésẹ̀ because in fairness to you mo ti yan committee lórí particular yes and wọ́n láwọn pé before that time ẹnìkan pé Mr. Tunde Kelani agẹ́tẹ̀ báyìí wọ́n fẹ́ sọ̀rọ̀ but tó bá yẹ wọ́n máa sọ̀rọ̀ tó ràn wọ́n lọ níṣẹ́ tó bá yẹ wọ́n máa sọ̀rọ̀ bí ọbẹ̀ ṣe tó yẹ pé ọba yẹn ò kú ni will have gone far than this. tani báwo lọ́wọ́ ṣé torí pé wọ́n náwó gan sí kíní ẹgbẹ́ ìyá àbí ọba òwú yẹn àbí kílẹ̀ ní kílẹ̀. yà wọ́n lọ́wọ́ sẹ́gbẹ́ yìí gan gidi gan gidi gan ẹ̀wọ̀n tí wọ́n lọ́wọ́ sí gan wọ́n ṣe mọ̀ bíi bàbá ṣe mọ̀ very may he so rest in perfect peace so as soon as wọ́n ti ṣe bẹ́rẹ̀ àwọn tán since that register a lè collector tí nǹkan ò bá yé wa we have reputable lawyers they will write him. Ọ̀túnba kí ni 1 million kí ni Alájà Kubura ní 1 million yẹn jẹ́. wọ́n náà ní kan fún àwọn owó fíìmù wọ́n lówó fíìmù kọ́ tó sọ fún mi ní ọ̀gbádẹ̀ tí wàá kàn sí kọ́ tó tọwọ́ bọ̀ wí yẹn. ṣé mo torí kan tí wọ́n ti tọwọ́ bọ̀ Ọ̀túnba. ẹ jẹ́ ìsọkọ fún yín a máa kọ́ appeal sí wọn. tọmọlúwàbí àbá tẹ́yìn bára agreement yẹn ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ ẹ̀yìn rí. I saw the agreement after 20 signing in fact it was pathetic kò dáa gbogbo àná la máa lọ sí Ayinla Omowura lọ because tí wọ́n bá rántí pé èmi máa tán ọ̀la ló máa but let me just put comma I understand. bẹ́ẹ̀ni tí a máa fi gbé gbèsè tẹ́ fẹ́ gbé. I know Mr. Tunde Kelani is a reputable man because mo pàdé man engineer kan member ni wọ́n ní Ayinla Omowura wọ́n là máa lọ bá wọn mo ní kọ́ máa ti lọ bá wọn. I get it. I see no reason why such should happen. Mo bẹ̀ kọ́ náà ọmọ Àyìnlá náà sometimes ago. I get it. What he told me was òun fẹ́ ṣe jàgídíjàgan mo ní no don't do so. Tunde Kelani is a nice man. It's an Egbe man. Yes. And Omowura is an Egbe man. Ben. The founder is an Egbe man. Ben. You say you are an Egbe man. So why do you have to? I'm a consult about Tunde Kelani. Kò tó bá lè ṣe fún wa. Kò ṣe. Kò ṣe fún wa. Ṣé o pé olówó jo lóògùn lọ? Bẹ́ẹ̀ni. Mi sọ fún yín àná kọ́ ni wọ́n pé alágídí òun lọ̀gá alágbá. Ẹni tó bá fẹ́ kórúkọ ń bàjẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ get it. So let's wait. Very soon. Tí bá tún wá. Ṣùgbọ́n sọ wípé ìgbà tó dé Kelani ìrọ̀dá ni wọ́n ti fún wọn ti ṣe nǹkan tó yẹ kó ṣe fún. Ọ̀túnba tó bá dẹ̀ ṣe ẹná tí àwa náà bí o ṣe máa rántí. àwa bọ̀ yìí lọ́wọ́. ẹ ti gbọ́ o torí àwa náà ìyá àtẹ̀mí ọmọ Ẹ̀gbá náà ni o. ẹ ṣe bàbá ẹ kó ba lè dá náà ni a fi ń gbórúkọ ọ̀gá náà ni ẹ ṣe. Ẹ wá sọ pé ẹgbẹ́ wà káàkiri báwo ni ti ẹgbẹ́ torí bí aṣáàmọ̀ pé bí gangan ni bàbá ti jáde báwo lẹgbẹ́ ní Nàìjíríà ń bí báwo lọ ṣe ń ṣètò mọ̀ bóyá torí ìṣẹ̀mọ̀ kan ààrẹ ìbò Èkó gbogbo wọn mọ̀ ibi gangan ni fọwọ́ tó ń wò yín Nàìjíríà ń bí báyìí sìn yìí. ìgbẹ́ mo sọ pé tẹ́wọ́n lọ sórí platform sìn bí báyìí sọ̀rọ̀ activities máa ń lọ all the time. ní gbogbo ọ̀pẹ́ fún wa yẹn. gbogbo fún yẹn irú ẹlòmílẹ̀ pé ẹjọ́ volume Àyìnlá kan volume 8 from nowhere wọ́n á jù sí ẹni sọ pé ẹjọ́ life Àyìnlá kan ló ń fẹ́ gbọ́ wọ́n á jù sí then tá bá fẹ́ ṣe nǹkan irú time tí bàbá Adéwọlé kú èmi ò sí nílé nígbà mo wà ní UK ó di platform láti sọ̀rọ̀ pé ó yá bàbá Adéwọlé nǹkan báyìí la máa ṣe fún aṣọ tó ń fẹ́ mú ibà so and people so the trust is there
I understand. So when they turn up, then tí ọmọ ẹgbẹ́ kan bá fẹ́ ṣe nǹkan, you get, tó bá invite wọn, they will go. I get it. Níbi ó kù bí 3 or 2 weeks tí ma dé, matron wa ọmọ wọn ṣe wedding. The same day, ẹnìkan ṣe kan ní Ìlọrin. So ọmọ bọ́n ṣe tó àwọn kan wá sí ti matron àwọn kan lọ sí Ìlọrin. So that's just it. Then tọmọ ẹgbẹ́ ń gbà mí ngbà kan wà tẹ́lẹ̀ pé a máa ń ṣe ìrànlọ́wọ́ fáwọn ọmọ ẹgbẹ́ tó bá nídìí ìrànlọ́wọ́ but àwọn wọ́n fẹ́ máa take as charitable something ẹlòmíì tí nǹkan ò ṣe ẹ founder ẹjọ ẹ mọ all these stores bro àti fẹ́ mẹ́gùn sí yẹn for now before a máa ń ṣe this is not a charitable way something so that's just it. Ẹ ṣe Ọ̀túnba ṣáwá ń jẹ mo wá fẹ́ lára àwọn ètò tẹ́ ń ṣe yẹn gẹ́gẹ́ bó ṣe máa ń sọ ká níbi Omowura Day bóyá ọjọ́ tí ọ̀fàyè làbíjọ́ bẹ́ẹ̀ dé wọn tí ẹgbẹ́ ìbòdì máa péjọ nírú Ẹ̀gbá yẹn máa fẹ́ kẹ́ fódàpọ̀ ń ṣẹlẹ̀ náà àmọ́ máa. ìyá ó ń ṣẹlẹ̀ bọ̀ kò ń ṣe èyí tá a fẹ́ ṣe ní ìjọ tó ń bá kú ìjọ tó fàyè lẹ̀ ìyẹn la ṣe ní last year yẹn I understand I'm sure the committee. sọdọọdún la máa lọ bẹ́ẹ̀ lẹ́fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ àbí. ọdọọdún máa lọ ẹgẹ ṣe àpé tí wọn bá dẹ́gbẹ́ sílẹ̀ o lè wà ní London kó wà ní bí at the same time. bẹ́ẹ̀ni wọn kan ló máa yàn tán. so mọ̀ pé àwọn tó máa sọ ẹ̀yìn ní ọ̀sẹ̀ tá a máa mú yìí you will do some their best ara ṣe tó máa ṣe nìyẹn ó ti wà nílẹ̀ because before kí tó yàn àwọn eléyìí mo yan ad hoc committee kan ẹgẹ tẹ mo yan ad hoc committee but each committee bá yàn máa mi sọ pé mo fi àwọn lọ́ọ̀yà síbẹ̀ àwọn amòfin ẹgẹ́ tí wọ́n máa sọ pé wọ́n máa checkmate ọ̀gbìn náà ẹ̀máìkà ṣe báyìí so nǹkan táwọn adọ́ committee yẹn tó ń sọ nínú ẹ̀ ìgbésẹ̀ àwọn tí mo yàn ń sìn so àwọn tí mo yàn ń sìn yẹn tí bá ti sọ ẹ̀wọ̀n yìí máa gbé ìwé yẹn lọ́wọ́ pé a report white paper ad committee nìyó. ẹ ṣe Ọ̀túnba sẹ́yìn gẹ́gẹ́ bá ṣe ń bá lọ nígbà tí mi mọ̀ bẹ́yẹn mọ̀gbà tí Àyìnlá Omowura fàyè lẹ̀ àgbọ̀ wọ́n ní gbogbo jọ yẹn ẹ bá mi sọ díẹ̀. ọjọ́ burúkú ni o ọjọ́ burúkú ni o ó dàbí in fact ìjọ yẹn ìjọ tí ò dá ni time Àyìnlá kú yẹn òun pẹ̀lú alájà Àyìnlá lọ́rẹ́ kan William Pa ó máa ń kí William Pa bàbá yìí náà they were very close friends they were very very close. Ọ̀túnba wọn ní Omowura wọn fẹ́ràn obìnrin gan. àṣẹyìn ò láìpẹ́ obìnrin ni. mo fẹ́ràn ẹ̀tẹ̀ mi kọ́ lẹ̀ ń sọ mi ò bèrè lọ́wọ́ yìí. ẹ̀yin ò láìpẹ́ obìnrin ni. Omowura là ń sọ pa kò sẹ́ tí ò nífẹ̀ẹ́ ṣe Ọ̀túnba sẹ́yìn náà. ẹni ẹgbẹ́ Àyìnlá sọ pé Àyìnlá ní o lọ sí ilé ibi àfúnyàwó ẹ̀ wọ́n sọ pọ́kùnrin pọ̀ ta ló mu tí bí òjò ọkùnrin ta ló like àwọn eléré bí òṣòbìnrin ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yin tẹ́ máa ń ṣe kí ní amóhùnmáwòrán yìí sìn àtàfẹ́ purọ́ fúnra yín ẹ̀yin náà nínú báíbù wọ́n ní ẹnìkan ṣàgbèrè wọ́n ní kan lọ sọ̀kò pa ẹ̀ tó wá ṣàgbèrè nílùú yẹn wọ́n máa ń sọ̀kò pa ni wọ́n lọ mú déwájú Jésù ní ẹni tí ó bá ṣe nǹkan tí wọ́n máa yìí ṣe kókó sọ̀kò everybody sọ̀kò lọ́lé wọn ni ẹ̀gẹ́tẹ̀ so tọ́ba láyìn là láìkì obìnrin ṣọ́kùnrin làwọn láìkì ni ọ̀rọ̀ ilé ayé dàbí ọ̀rọ̀ reluwé ni o lè dálé ayé. àmọ́ wọ́n ní torí pé Àyìnlá Omowura máa ń ṣe fàájì kan káàkiri yẹn wọ́n ní kò sí bẹ́ẹ̀ pa lọ́kọ́ tí bàbá máa dín kí bàbá rí ìyàwó mú bẹ́ẹ̀ ni ṣé ìyàwó wọn pọ̀ gan ni àbọ̀kọ̀ bímọ ẹ bá mi. ṣe mọ̀ pé ọ̀rọ̀ obìnrin tẹ̀ ń sọ yẹn ìwúlẹ̀ tó ń sọ yẹn kọ́ṣẹ́ ni pé nǹkan tẹ́mi mọ̀ ń pa wọn ni pé bẹ́ẹ̀ ni tọ́tẹ́ mọ̀ nǹkan tẹ́mi mọ̀ ń pa wọn ni pé tí rẹ́kọ̀dù wọn bá jáde the best place lè gbádùn ẹ̀ níbi Apala the best place you can enjoy is. ọ̀wọ́n náà dẹ̀ máa ń lọ sọ́wọ́n bí Apala yẹn. àfi tó bá jẹ́ tó bá nífẹ̀ẹ́ sí ẹgẹ́tẹ̀ ẹ mọ̀ I don't know how to put it ẹgẹ́tẹ̀ tó máa lọ sí bí Apala fine because kò sọ níbi Apala táyà la máa dọ́dọ̀ ẹ̀ tí ò ní gbádùn ìjọ yẹn because táyà la bá débì kan bí carnival ni táyà la bá dúró tó bá máa yàn sọ̀rọ̀ lọ́wọ́ ẹgẹ́tẹ̀ àwọn mọ́tò máa tó táyà la bá ti move encourage ni kò wọ́n mọ̀ pé táwọn lọ yẹn àwọn máa gbádùn. nígbà yẹn máa ń tẹ̀lé wọn kiri of course so ọ̀nà lo star yẹn ó lò. àwọn ni Fuji táwọn sọ́nsìn that's it
that's it because ẹnìkan béèrè lọ́wọ́ mi pé máa yẹn wà ní London ó ní Àyìnlá ni pé Àyìnlá kọ fújì mo láyìnlá ò kọ fújì at that time slang ni ẹ̀dígẹ́tẹ̀ pé ó ní àwọn làwọn ní fújì ń sìn tabarẹ́ ní pòun ni àwọn làwọn ní sáàyì àwọn làwọn ní àsìkò yìí lọ́wọ́lọ́wọ́ ni you understand so time yẹn bàbá yẹn nílò àsìkò yẹn ẹ̀gẹ́tẹ̀ so it doesn't want problem if it was rude you know bàbá Yusuf Ọlátúnjí yẹn ó lè rude sí ayé náà ṣọlá ó gbà fún náà tó fi sínú rẹ́kọ̀dì kan pé ìṣọ̀lá òun fi ẹ̀ ẹ̀dígẹ́tẹ̀ so that's just pé ibi apalọ̀ kan ẹni nítorí lè gbádùn orí ẹ̀ ibi apalọ̀ táwọn ní ẹlẹ́ran bá ṣe tán nírọ̀lẹ́ wọn lọ bí apalọ̀ tí kápítà bá ṣe tán onímọ̀ wọn lọ bí apalọ̀ that's just it. ẹ ń sọ nípa William Power kan náà rẹ wọn. ọ̀rẹ́ Àyìnlá ni William Power yẹn àwọn náà tí kò ń sin ọmọ àgọ́ òdo ni wọ́n William Power. ọmọ òṣèlórin. no socialite làwọn náà but what he was noted for was ọdún akóògùn wọn kò kékeré akóògùn l'Abẹ́òkúta àwọn tó wá jọ Abẹ́òkúta tó wá gbọ́n kò tí mo sọ yìí they can attest to it pé tí wọ́n bá ṣe ọdún akóògùn bí pé Àyìnlá ọ̀rẹ́ wọn ni and anywhere Àyìnlá was crowd máa wà ń bẹ̀ so they are very close nígbà tí Àyìnlá kú tẹ́sán yẹn it was a bad day kò mọ̀ pé wọ́n lọ súnlé William Panjọ yẹn because that time Àyìnlá àti William Panja ṣe àgbà tí kí ni ẹ kú kò sẹ́ni tó fọ̀rọ̀ ẹ mọ́ lẹ́sẹ̀ kò sẹ́ni tí ò jẹ́ mẹ́ Barrister náà sá lọ ẹgẹ́tẹ̀ Barrister náà sá lọ ní time yẹn ẹgẹ́tẹ̀ so ṣẹ̀gbọ́n time yẹn àwọn Barrister náà wọ́n wà ní ọ̀njà lọ́wọ́ ń gbà yẹn so mọ̀pọ̀ sulé William Pa Abẹ́òkúta was like a ghost town everywhere dákẹ́ bí ẹni pé ọ̀fọ̀ ṣe gbogbo òlu ẹgẹ́tẹ̀ mọ̀ bí ẹni pé ọ̀fọ̀ ṣe àwọn kan tún believe pé ó kú because ó ti one time kan wà tán pariwo pé ó kú tí Àyìnlá fi kọ́ ni pé wọ́n sọ pé òun kú pé tó bá délé òun wà mutí wà tún yọ́fọ̀ ọtí tó bá dé wà jẹun wà yọ́fọ̀ ọtí I understand so it took time before not until. bó ṣe ti kú ta gbọ́n yẹn náà pé ọ̀nà ọmọ nǹkan tó ń pọ̀ nǹkan máa kú níbi ẹ̀pà lọ́gùn nǹkan. in fairness wọ́n mọ̀ pé àwọn máa kú because wọ́n ní wọ́n lọ ṣeré níbi kan ní Jẹ̀bú wọ́n ti assemble ara wọn so Alhaji Àyìnlá wá dé wọ́n sọ wọn pé àti fẹ́ bẹ̀rẹ̀ nígbà pé ìkànnì yìí ló máa pa wọn it was shocking kí ni máa yín sọ ike wọ́n máa ń bèèrè lọ́wọ́ ara wọn ní kọ̀ọ̀kan like ẹ mọ̀rọ̀ Jésù ṣùgbọ́n àti wá dé ọ̀dọ̀ Báyéhùn and Báyéhùn àti Àyìnlá we were very close friends very very close friends I can attest to that so wá dọ́dọ̀ Báyéhùn pé Báyéhùn wá sọ pé ṣóhun ni ó wá sọ pé ìwọ ló máa pa wọn wọn ní Báyéhùn wá faraya gan ó bínú ó sọ pé ó bá bínú jù bẹ́ẹ̀ lọ ó mọ̀ pé ìwọ ló máa pa wọn so he saw it coming get it and it came to pass. Do you have an idea bó ṣe ṣẹlẹ̀ tàbí kakọ̀ I wouldn't go to that all I know ni pé nígbà tó kú ṣe nǹkan tó tí àwọn máa kú náà ni wọ́n ní aládùúrà kan wá sádùúgbò wọn get it so that time Akim sick ẹ̀gbọ́n Akim sick so wọ́n sọ pé igi kan máa wó ládùúgbò yìí pé kó máa kí igi yẹn wó bí tó bá wó nǹkan tó máa bàjẹ́ máa pọ̀ so wọ́n ní mọ́tò Àyìnlá wáyọ lọ́ọ̀kan I understand wọ́n ní ẹni tó ní mọ́tò yìí ni o so he now went to Àyìnlá wọ́n sọ pé ṣó gba address sílẹ̀ olùkẹ́ wọn gbọ́n kò sí fóònù wọ́n ló ń gbàdé sílẹ̀ àdéhùn ní àwùdá àwọn máa lọ but because of the son that was sick he couldn't go so all this thing but. ọlọ́mọ àfọ̀rún gan bá ṣe gbọ́ náà lẹ́tí sàn bá ṣe gbọ́ lẹ́tí sàn ẹ̀ ṣe bàbá mi. bàbá ẹ nǹkan lè dá ẹgbẹ́ lẹ̀ worldwide kẹ́ máa kọrin fún wa ẹ kọrin fún wa èmi láìkí ìṣe ilé yẹn mo gbádùn ẹ̀ gan àwọn yẹn òwe tó kí yóò gbọ́dọ̀ sọ́kàn yìí lẹ́nu. but ká máa kọrin àmọ́ náà band boy. ẹ ní láti kò sí bàbá dé wọlé ọ náà ti ṣaláìsí. inú bàbá dé wọlé ká bá tún àwọn tó máa ṣègbè tí èmi máa kọrin o tí àyìn lè gbé. ẹ̀kọ́ àgbè. ẹ̀ṣọ́ èwo lẹ fẹ́. ẹ̀kọ́ bá kọ ẹ̀kọ́ ẹ̀ṣọ́ àkọ́ ìjọba àmọ̀kẹ́ gbádùn fún ọwọ́ fáǹsì ń wò yín ẹ̀kọ́. mi ní fẹ́ sọ̀rọ̀ tó máa mú gbòbí máa láìkì ẹ̀mọ́kàndá mo láìkì ẹ̀mọ́kàn yẹn gan
tálà pé mo bẹ̀yìn gbogbo yín ẹ mọ́kàn ẹ dúró déédéé ṣé ẹ dẹ̀ ń tà ó pọ̀ ju ìyàwó mo fẹ́ kájọ ríra lẹ́ǹkan pélé ojú rẹ̀ ń pèsè mọ́ mo fẹ́ wọ́n yọ̀ sí ẹ lára ni mo ti ń fojú pé ó ti pẹ́. ẹ jẹ́ kó dúró mẹ́ yẹn mọ̀ pé ó pọ̀ lórí Ọ̀túnba àmọ́ eléyìí díẹ̀ tán fún àyẹ̀ká dé mú fọ́wọ́n fans wọn ń wòye káàkiri àwọn olólùfẹ́ Ayinla Omowura wọ́n rí báyìí sí kí lẹ fẹ́ sọ fún wọn kí lẹ fẹ́ kọ́. yá mo dúpẹ́ lọ́wọ́ wọn gan torí ẹni tẹ́ ẹ̀ rírí máa nǹkan báyìí wà nílọrin ó ní Ọ̀túnba ó ní wàláì ó ní màláìka ni mo ní mi ò ṣe màláìka ó ní àwọn ò rí mi rí mo bọ́ sórí Facebook mo dẹ̀ pèrò tó ìjọ ó sọ bẹ́ẹ̀ ní Ayinla Omowura pé màláìka ni mí ọba kan sọ fún mi mi dárúkọ bá yẹn ó lóun ti fẹ́ tẹ̀ láti dẹ́gbẹ́ yìí sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ó ní olóòtú bàbá àlẹ́ ṣe mo ní mọ̀ tó lọ́n bá fọwọ́ sí èmi náà kọ́ ni mo àbí ẹni tó yóò kó sí bí Apala tí mo mú fóònù mi tí mo ta Ayinla Omowura tí mo dẹ̀ ní almost 140 something followers ẹ̀ mọ̀ pé mi kọ́ àwọn tó jẹ́ fẹ́ dégbé lẹ́kẹ̀ẹ́ tí wọ́n ti tó 5,000 nínú wọn tó wá níjọ́ kan mo jókòó síbi kan ẹni mi ní dárúkọ ẹ̀ ó wá sọ fún ọ̀rẹ́ ẹ̀kọ́ Ọ̀túnba wọn ò ní gbọ́ ẹ̀sọ́ orúkọ eléré ẹ̀ fún wọn ò ní gbọ́n lé. ok ọ̀rẹ́ wa yẹn ó ń jẹ́ Àwésù ó wá sọ fún ẹ̀kẹta pé ó jẹ́ lọ́jọ́ Ayinla Omowura tó bá fẹ́ gbóyin tó dá gidi mẹ́mbà máa lòun sìn òun kan ti bọ́ sí. ó ti bọ́ síbẹ̀ ẹni ẹ wá ń sọ fún pé ṣe bí Ọ̀túnba ló dá sílẹ̀ yẹn náà Ọ̀túnba ló dá Ayinla Omowura fásitì ní ẹgbẹ́ Ọ̀túnba mo lè mi kọ́ mo dálẹ̀ Ọlọ́run ló dálẹ̀ ẹgẹ́tẹ̀ so mo dúpẹ́ lọ́wọ́ wọn tí bá sọ̀rọ̀ wọn ti gbárùkù tì mí tí bá sọ̀rọ̀ wọn ti gbárùkù tì mí nígbà míì tí bá fẹ́ nítorí sọ pé máa ń lo kọmitì gan nǹkan mi lè fẹ́ rú mi lójú tí mo máa fẹ́ bí mi jẹ́ kí n pe Alhaji Akodu lẹ́sẹ̀kẹsẹ̀ máa pè wọn Alhaji báyìí ẹjọ́ ẹ bá mi sọ fún àwọn advisory committee kí la fẹ́ ṣe sí mo dúpẹ́ lọ́wọ́ wọn gan tí bá èèyàn lè má ṣẹra wa mo lè ti ṣẹ wọn wọ́n wò lera kan má bínú. ẹ̀kọ́ ọmọ Nàìjíríà lápapọ̀ n kò dọjọ́ mi ọjọ́ rẹ̀. ẹ ṣé gan gbogbo ọmọ Nàìjíríà ní lóko lẹ́yìn odi ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀ tẹ́ bá ti ń pè ní màmá dá yín lóhùn. tó bá ṣe fẹ́ fi nọ́mbà yín síta. UK number let le get me jù òní 079 44 64 2649. ẹ pé bọ́ ṣe máa get ṣe mọ̀ kọ́ wọn mi wò yín kí wọ́n máa fi plus sí ẹ pé kó lè ẹ máa fi plus 44 ẹ tún tẹ 79 44 64 2649 tí a fẹ́ béèrè anything or tí a fẹ́ join nǹkan tó wá ròyìn lójú ẹ kàn sí madam náà. ẹ̀yin sweet 18 ẹ má pe Ọ̀túnba. no sweet 18 wà nínú wa o. ṣé kọ́ pè yín náà. yeah wọ́n lè pe because màá sọ yín sì fún yín tẹ́ bá wọrí platform ìjọ kan báyìí youth copper ní off Toyin street mọ́tọ́lá ní gẹ́gẹ́ ó kàn bẹ̀rẹ̀ sí ní jó ni ó ń jó Ayinla Omowura ó wọṣọ youth copper wọ́n á ní kọ́ mẹ́sẹ̀gì ẹ̀ pé kó pè mí máa ṣe èyí náà máa ń gbẹ́ mo fi ọlọ́ọ̀bá ṣe ṣẹlẹ̀ yìí sá mo máa tó wà tó jẹ́ under 20 wọ́n lé ní 1000 nígbà tí mo yan kí ni ẹ̀tàn mo wá yan akéwì jẹ Alhaji Dankano mo fi ṣe akéwì jẹ fún youth ìwòlá akéwì jẹ so any problem they are having they should go to him yeah. So àgbàlagbà wà ọmọdé wà kò sórí àwọn Àyìnlá yẹn àtàgbàlagbà àtọmọdé ló. àmọ́ ọ̀rọ̀ Omowura ni kọ́ bá yín sọ kọ́ máa pè é fún kọ́ mi o torí ọ lè. no èmi ò láìkó bí bẹ́ẹ̀ ní sọ́jọ́ mi yẹn. ẹ ti ti sáà ni. Ọ̀túnba ni adúpẹ́ lọ́wọ́ yín bàbá mi bẹ̀ṣẹ̀ báyìí yẹn ṣe ṣètò ẹ̀yọjú ẹ̀túnpọ̀ ọmọ Nàìjíríà sọ̀rọ̀ kò ní bàjẹ́ ẹ̀ṣẹ̀ bá lọ sókè Ọlọ́run máa fún yín ṣe o ẹ̀ṣẹ̀ wọ́n yóò ní dàrú ṣe bàbá. Ọ̀túnba nìyẹn aláti sáré múlẹ̀ wá fẹ́yàn lólùfẹ́ eégún mọ́gájí Ayinla Omowura lẹ́yìn tí bàbá ti kú látọjọ́ tó ti pẹ́
àṣìrò wọn tí ẹ kí wọ́n sì gbé iṣẹ́ bàbá tí wọ́n sì ń gbé ká ọmọ rẹ̀ ń bí tí wọ́n ń ṣe takuntakun ẹ̀rẹ̀ ti dìbò bá fẹ́ darapọ̀ mọ́ wọn wọ́n ti sọ fún yín náà nọ́mbà tẹ́lẹ̀ gbèsè náà tó bá rí òun náà nìyẹn bó ṣe ń lọ àwọn máa jẹ́ kẹ́ mọ̀ Ọ̀túnba máa jẹ́ káwọn náà máa gbé sí mi akí gbogbo ọ̀yin lólùfẹ́ wa káàkiri kò ní bàjẹ́ èjì rẹ̀ náà tó la tọ́kùn ẹ̀ ní. kẹ́ tó lọ mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn kan ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyálóde riscat làwa àwọn ni matron wa ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ alágẹ̀lẹ́ kan fárí wọ́n try gan dẹ̀ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ torí ọmọ àyìnlá kan wà ọ̀rẹ́ àyìnlá kan wà ẹgẹ́tẹ̀ ṣòfìdíyà ọ̀rẹ́ Ayinla Omowura ni Ayinla láìkí ẹ gan ọ̀nà láìkí Ayinla gan ọmọ ẹ̀ wà ní ọmọ ẹ̀ ní representative America and Canada kan bá mi dúpẹ́ lọ́wọ́ each time ló wà pé mi ẹ̀gbọ́n mi báwo ni ọkùnrin kan tó nọ́ọ̀mà fún mi ní so ọṣẹ púpọ̀. òun ni a dúpẹ́ lọ́wọ́ gbóyin ọwọ́ Nàìjíríà náà ọwọ́ olóògbé Ayinla Omowura gan náà dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ lọ́wọ́ Láwálé tẹ̀mọ́ tajọ ọkọ̀ ilé pọ̀ kò ní bàjẹ́ pẹ̀lú Sunday àyẹ̀bọ̀ àṣẹ tó lè wá káàkiri akẹ́yìn ó tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dàbọ̀.